Ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀
ni ori idije ati yan are ilu Nigeria ati gomina ilu Eko awa ki eyin eyan wa lokunrin lobirin wi pe oro ibo ti o nbo lona wi pe kejo kejade ketuyaya kejuyaya ki e wa fi ife ati ifokanbalẹ mo wi pe egbe olosusu owo pe egbe ti o se duro titi ede ma duro ti ni a fun ni aridaju pe pelu ogun olohun ase edumare egbe wa oni doju ti awa dupe lodo awon eyan wa ti won ni gbagbo nu egbe wa pa pa julo to ni gbagbo ninu are pelu ogun olohun ti o ma je are ile Nigeria asuaju Bola Tinubu ati gomina wa Baba Jide Olujola Sanwo-Olu wi pe ejo ki se pe fe dibo nikan amo ke jade ke dibo yen ki ibo yen kun ibe ni ifokanbalẹ wa fun atonile ati alejo eni yi ko ni je awamo si ilu yi atun padabo ka to dibo atun ma pada wa ta ba dibo gbogbo leyi ti baba wa so adupe gidigidi adupe lowo yi e se amore e se adupe CGI